prophetess ṣílẹ̀kùn ọlá Naomi. Happy birthday to you. Orí mi á ṣílẹ̀kùn ọlá. Orí mi á ṣílẹ̀kùn ọlá. Lẹ̀kùn ọlá lẹ̀kùn ọlọ́lá. Orí rere lórí rẹ o. Orí rere lórí rẹ o. Happy birthday to you. Yeyeluwa Oòduà. Happy birthday to you. Orí rere lórí rẹ o. Orí rere lórí rẹ o. Lẹ́ oyè Yeyeluwa, ọmọ Ẹ̀kímògún, ọmọ líla méjì lójú ṣẹ̀yẹ, ayaba mi Ọ̀ọ̀ni, àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀, Iyetadé ní káwò, díẹ̀ kọ́ lórí Olúwa, Adérẹ̀mí, ọmọọba mi Ògúnṣèyí Nóńdó Ẹ̀gí, wo là ní o. Ọmọlẹ́kùn mẹ́fà nágbó, dímẹ́ta jẹ́, dímẹ́ta yíyò pépé, ìyá òkè ọ̀túnba, ọmọlẹ́wù òkun, ọmọlẹ́wù wọ̀yíwọ̀yí, anibire má tọrọ aṣọ, wo là ní o. Ọ̀túnba wọ́ká, yé ilẹ̀ òyí ọmọ, iye Yeyeluwa, padà igbó òye, wá kó wa jẹ̀pẹ́ o. Orí mi o, orí rere lórí rẹ o. Orí rere lórí rẹ o, Yeyeluwa Oòduà. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bí a bá rẹ́rìn ká ní àárẹ̀rìn. Yeyeluwa Oòduà, wà á pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́, wà á dàgbà bí ará òwúrọ̀, wà á fẹ̀yìntì jẹun ọmọ lára Elédùà ọba mi àpèrire. A kì í bínú orí káwọ́ bàtà forí, a kì í bínú ẹsẹ̀ káàdé fìlà fún. Olórí prophetess Olúwaṣeyì ṣílẹ̀kùn ọlá Naomi, olórí ọba Adéyẹyè Ògúnwùsì Ẹnìtàn jájá kejì, káàdé pẹ́ lórí o kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Màmá Tadé ní káwọ́ tiwa, Olúwa ló ṣèyí fún wọn, yé wa kẹ́ẹ̀pẹ́ ẹ kú ọdún o, ìgbà ọdún kan àṣeyí ṣẹ̀mí iye wa. Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wodò lórí ire yé wa. Wodò lórí ire, wodò lórí ire yé wa. Olúwa ló ṣe yí o iye wa. Bó ṣọdún yìí wá tún ṣẹ̀mí òye wa. Ṣé láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wodò lórí ire o. Wọ́n là ní olómi, happy birthday to you Yeyeluwa o.